ìyá wa kó pẹ́ láyé kó dàgbà bí òpin tán lẹ́fẹ̀ẹ́ o ìyá wa kó pẹ́ láyé kó dàgbà bí òpin tán lẹ́fẹ̀ẹ́ o bàbá lẹ́ni bí ẹni bá lẹ́yìn bí èèyàn ó yá kí wọn ìyá mi àtàtà tó níláárí ló lọ́jọ́ ìbí òní Teresa aya Solomon mo kí ọ ìyá tó ti lọ́dún kan sí ẹ kú oríire ìyá àgbà Abọ́lálé Teresa aya Solomon ló lọ́jọ́ ìbí òní lọ́nà lódùmarè kó o pẹ́ láyé kó o dàgbà kó o tún jára ọjọ́ ń lọ ọdọọdún làárọ̀ rógbó ọdọọdún làárọ̀ àwùsà ọdọọdún làárọ̀ mobì lórí àtẹ ọdún èkó san sówó kó sàn ó sọmọ kó sàn ó sákò kó tó ń wọrọ̀ nífẹ̀ẹ́. ayi o mọ̀mí Teresa sírálẹ̀ wọlé mi ké sí ayé àránṣẹ́ ọlọ́run alàyè tó níláárí pásítọ̀ Olúmídé Michael sírálẹ̀ òdìdí owó agbórí tuntun ìyá Ayọ̀dèjì ìyá Ayọ̀mídé ìyá Elizabeth ọmọ tó lọ́pọlọ ni ọdún sọdún èyí náà lágbó olúwa kó o tún sẹ̀mí ọdún orógbó agbó ọdún òbí àgàtẹ Alani Akewi mọ́mọ́rẹ́ tó ṣe gbà tí mo wà lọ́gbà. ayo ọlọ́jọ́ ìbí ìtàndí ìkàyà ó di kó o wá gbọ́ so lójú ọjọ́ àhín onílówó tí ẹ̀yìn dùn mí ká tó dọ̀bálẹ̀ kó tó dọmọ kóṣù mẹ́sàn-án tó gbé ọjọ́ ìyá bẹ̀rẹ̀ tí ò lè bẹ̀rẹ̀ ọjọ́ bàbá sáré kíjokíjo ọjọ́ ẹbí ò ní mú mi wọ́n gbọ́gbẹ́ ọmọ tuntun kí gbogbo ayé tó tura ọmọ tuntun ọjọ́ ọ̀hún ní Teresa aya Olúmídé tó ń sọjọ́ ìbí òní lọ́nà Olódùmarè kó o pẹ́ lọ kárí kése lágbára Olúwa kó o dàgbà bí ara òwúrọ̀ lágẹ́lágẹ́ bí àtòní adáradẹ́rẹ̀ mọ́ kù síbì kan ìwọlé mi ké sí amọ́lára bí òlu abitan bí afárá oyin ni gègèlèkè tí ń wọlé ìbídèbí igba àwọn tí ń wọlé ahọ́n dáhùn ẹ̀rín gbé mi níyẹ wàá yẹmí ọmọ tó tọ́ bí àlọ́yè tẹ́rẹ́ ọmọ lóbìnrin mi ìgbà yìí àgùntàn aṣọ́ọ̀lù ọmọ tó dára bí egbin ni lọ́lọ́ Olódùmarè kó o pẹ́ láyé lágbára Olúwa ìwọ ò ní lùgbàdì àìsàn ẹlẹ́yinjú ẹgẹ́ ẹni re ni alábàjọ tí bàmí Olúmídé ò lè lọ ọmọ dára síwájú ó kù sẹ́yìn ó wá fi gbogbo ara dára bí egbin ayin o ó jẹ sáré bọ́ délé bàbá tó bí ọlọ́mọ ìṣe bí Ìjẹ̀bú Òde ni wọ́n gbé bí ọlọ́mọ bá a bá ń tó gùn bọ̀ ilé Ìjẹ̀bú ọmọ alárẹ̀ bó bá wù Jẹ̀bú àwọn tiẹ̀ ní wíníwíní bó wù Jẹ̀bú àwọn tiẹ̀ ní wíníwíní bó bá wá wù Jẹ̀bú abẹ́lé rẹ̀ tó kù sọ́dún Agẹmọ ni ìwọ lọ́mọ alágẹmọ àbí kó wíìnì. òkú sẹ́ni mẹ́kù wọ́gbó tààrà ìbáyé ló kọ́ mẹ́kù wọ́gbó rẹ̀ mọ́ ìwọ la fi jù Jẹ̀bú tí kọ́kọ́ rẹ̀ já pè nà. ilé ọmọ adúrún má dé ọmọ adúrún mọ́sù padìyẹ jẹ ọmọ aládìyẹ òkòkò mọ̀gà tí fi tiẹ̀ yé bí awó ọmọ dúdú ilé òmọ bẹ́ẹ̀ sè pupalẹ̀ tó tún mọ bẹ́ẹ̀ sè wá sí nílé kí ni tí a dé mo rẹ́yẹ mo rókò àsìkò tí mo rókò sí ẹyẹ ti fò lọ lẹ́hìn ọmọ onígbò má jẹ́ ọmọ onígbò mọ́wọ̀mọ́wọ̀ kẹ́ ń sẹ́nu kù díẹ̀ lọ́nà Olódùmarè kó o páláyé kó o gbó bí olúgbógbó ti gbó kó o pẹ́ bí olúpẹ́pẹ́ ti pẹ́ kó o dàgbà bí àwọn àgbàkà tí wọ́n gbó títí tí wọ́n fọmọ owó sóńdì ọrùn ọmọ owó wá jẹjẹjẹ ó dọkiri lágbára Olúwa ìwọ ònílùgbàdì àsìn jẹ́ǹfẹ̀ mọ́ tẹ̀mí tó mọ́ lọ jàre mọ́ ní ìyọ àkáǹtì mọ́ ká ìyọ gáràjì ó jàre ìyá wa kó o pẹ́ láyé kó o dàgbà bí òpin tẹ́lẹ̀